bí ẹ ò bá gbàgbé ẹ rí i pé ibi tí a sọ ìtàn dé ni wípé kábíyèsí ó lọ wá ọ̀sányìn ẹlẹ́sẹ̀ kan láti fi rà wọ́n kalẹ̀ nínú wàhálà èyí tó dé bá ìlú. Lónìí a ó sọ ohun tó ṣẹlẹ̀ fún yín nígbà tí ọ̀sányìn ẹlẹ́sẹ̀ kan tó dé. Ṣé mọ̀ bí ọ̀sányìn tí máa ń sọ̀rọ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa àsìkò yìí gan wọn ò mọ ohun tí ń jẹ́ ọ̀sányìn. So ọ̀sányìn ní kábíyèsí o. Ìgbà tí wọ́n gbé ọ̀sányìn dé wọ́n bá ní kí ọ̀sányìn ò dúró lẹ́gbẹ̀ẹ́ ìyá Elepa. Ìjàpá dẹ̀ ti wà nínú ihò rẹ̀ bí ìṣe rẹ̀. Èmi tí tòótọ́ ló bá tún bẹ̀rẹ̀ orin. Ìyá Elepa yí pẹ́rẹ́pẹ́rẹ́ pẹ̀wú. Elepa yí pẹ́rẹ́pẹ́rẹ́ pẹ̀wú. Ìbájò lọ sí Ọ̀yọ́ ilé pẹ́rẹ́pẹ́rẹ́ pẹ̀wú. Ìbájò lọ sí Ọ̀fà mọ́jọ̀ pẹ́rẹ́pẹ́rẹ́ pẹ̀wú. Ẹ̀rẹ̀pẹ̀wú pẹ́rẹ́pẹ́rẹ́ pẹ̀wú. Mo rò pé ẹ̀ ń bá mi gbé nílé pẹ́rẹ́pẹ́rẹ́ pẹ̀wú. Ó ní ìbájò lọ sí Ọ̀yọ́ ilé, ìbájò lọ sí Ọ̀fà mọ́jọ̀, ìbáwo gbàdé ọ́. Wọ́n máa wo gbàdé ọ́. Irọ́ ní ń pa, irọ́ ní Ìjàpá ń pa. Ṣé rí bí àwọn ará ọjà tí wọ́n tún ti gba ijó tí wọ́n bẹ̀rẹ̀ sí jó báyìí, ọ̀sányìn ẹlẹ́sẹ̀ kan ó wá mú ẹ̀mú ó bá fi fún Ìjàpá lọ́rùn ní Ìjàpá ń ké yé ọ̀sányìn mo dẹrẹ́. Gbogbo wọn bá ní Ìjàpá ìwọ náà tún ní ọkọ níyẹn níbo? Àṣewọ ló ti ń dà wọ́n láàmú látijọ́ yìí. Wọ́n mú Ìjàpá lọ sí ilé ọba pẹ̀lú ẹ̀mú tó fi mú Ìjàpá lọ́rùn. Ìgbà tí ó délé ọba ó sọ fún ọba ohun tí ń dà yín láàmú ni ọba bá ní bó bá ti rí bẹ́ẹ̀ ọ̀yá ìwọ ọ̀sányìn ẹlẹ́sẹ̀ kan máa mú Ìjàpá lọ. Láti òní Ìjàpá ó sì di ẹrú rẹ. Pé ọ̀sányìn mo dẹrú ẹ ó sì ti mú lọ láti ìgbà yẹn. Ẹ̀yin ará àti ọ̀rẹ́ nínú ilé, mo wá fẹ́ bi yín irú ẹ̀kọ́ wo la rí kọ́ nínú àlọ́ àpagbè yìí, tàbí ta lè sọ pé ìtàn. Fún àkọ́kọ́, a gbọ́dọ̀ rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀ wípé a ò gbọ́dọ̀ jẹ́ ọ̀lẹ ènìyàn, ọ̀lẹ abìdítúẹ̀túẹ̀. A gbọ́dọ̀ jẹ́ ọ̀lẹ, a sì gbọ́dọ̀ jẹ́ olè, torí àtọ̀lẹ àtolè ọmọ ìyá kan náà ni wọ́n. Ìgbà tí wọ́n dákọ ọ̀sányìn ẹlẹ́sẹ̀ kan, àwọn èèyàn kan ṣe hẹ́ẹ̀. Èyí ni pé wọ́n fojú di ọ̀sányìn ẹlẹ́sẹ̀ kan, òun náà ló sì padà ṣẹ́gun. Ohun tó túmọ̀ sí ni pé a gbọ́dọ̀ fojú di ẹnikẹ́ni wípé kò jẹ́ nǹkan kan, kò sẹ́ni tí ò jẹ́ nǹkan. A gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń gbéraga. Ọ̀rọ̀ Ọlọ́run náà sọ pé rẹ ara rẹ sílẹ̀ kí Ọlọ́run kó gbé ọ ga. Fún ìdí eléyìí, àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú ìtàn yìí àti àwọn nǹkan mìíràn náà ni eléyìí. A tún gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé Elédùmarè. Elédùmarè òun ni ọba tó dá ayé tó dá ọ̀run tó sì lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ẹ kú kalẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa ní ìbẹ̀rẹ̀, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi like ẹ̀, kẹ́ ẹ sì bá mi subscribe. Ó ṣe pàtàkì torí pé gbogbo wa la ní iṣẹ́ ṣe láti gbé àṣà Yorùbá lárugẹ. Káyé jẹ́ kí àwọn àtọ̀húnrìnwá kí wọ́n máa kọ́ àwọn ọmọ wa ní èdè, wọ́n máa kọ́ àwọn ọmọ wa ní àṣà. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ kú kalẹ̀.